èyí ni ìrírí ayé tó wà ní abẹ́ ọ̀run tí èmi àti ẹ̀yin tá fi kọ́ ara wa lọ́gbọ́n. Ìrírí ayé tá fẹ́ gbọ́, tá fẹ́ fi kọ́gbọ́n ní ìsinsìnyí, ó ní bí Ọlọ́run ọba pa ni ẹni ọba ò lè ọkọ̀ sọ́ba tó lè pààyàn àfẹnitọ́lọ́run bá pa. Ẹni tọ́lọ́run pa ẹnikẹ́ni ò lè rí pa. Mo fẹ́ bá ń sọ̀rọ̀ lórí ọkùnrin kan, orúkọ rẹ̀ ní orúkọ tó ń tí a sọ tí bàbá àti ìyá rẹ̀ sọ ní bọ́lọ́run pa ni ọba kan ò lè pa ni. Ọba tó wà nílùú wa ní tí ó bá ti ń lọ nínú ìlú bọ́lọ́run pa ni o, ọba ò lè pa ni, ó lé òkun ilẹ̀ ń pè. Inú ń bí ọba tó bá dáàfin, àwọn èèyàn àfihàn àní bọ́lọ́run pa ni ọba ò lè pa ni, alọ́kun ilẹ̀ ń pè. Wà ní sọ inú ń bí ọba yẹn. Ó wá di ọjọ́ kan ọba bá ránṣẹ́ sí i. Ọba ní bọ́lọ́run pa ni o, ọba kò lè pa ni, ó lòun lẹ̀ ń pè ọba kábíyèsí. Ó ní mo fẹ́ rí ọ láàfin o, bọ́lọ́run pa ni ọba kan ò lè pa ni. Lọ́ba yọ sọ́ba. Bó ṣe yọ sọ́ba báyìí, ọba bá mú òrùka rẹ̀ tó ẹ pé kò sẹ́ni tó lè ní nínú àfi ọba nìkan. Orúkọ ọba ló wà lára ẹ̀, àṣẹ ọba ni wọ́n fi ṣe, kò sí méjì ẹ̀. Lọ́ba mú òrùka lọ́ba gbé, ó ní wá bọ́lọ́run pa ni ọba kan ò lè pa ni. Gba òrùka ìbá mi tọ́jú ẹ̀. Ìgbàkúgbà ní bèrè lọ́wọ́ rẹ o. Gba òrùka ìbá mi tọ́jú rẹ̀. Nígbàkúgbà ni wọ́n pè ọ́. Tí mo bá pè ọ́ tó ọba lórúkọ ẹ̀ fún mi, ikú ni ìjà rẹ̀ ìlàjà rẹ̀. Ní oṣù ńlájà o. Bọ́lọ́run pa ni ọba kan ò lè, ó lóun gbọ́. Lọ́ba gbórùka, lọ́ba délé. Bọ́lọ́run pa ni ọba ò lè pa ni. Lọ́ba pé ìyàwó ẹ̀, ìwọ ìyàwó mi máa bọ̀. Wá wórùka tó bá fún mi. Ó ní bóun fi pamọ́. Ó nígbàkúgbà lòun ó béèrè lọ ẹ̀ lọ́wọ́ mi. Ó ní tí wọ́n bá rí, ó ní kú ni o. Ìyàwó ẹ̀ ní kò burú, fi pamọ́. Wọ́n yà fínú ilé. Bọ́lọ́run pa ni ọba kan ò lè pa ni, lọ́ba wọ yàrá lọ. Lọ́ba lọ fi pamọ́ sínú yàrá. Ó tọ́jú ẹ̀. Ìyàwó ẹ̀ ní sọ ó lóun ti fi pamọ́ sínú yàrá. Nígbà tó fún bọ́lọ́run pa ni ọba kan ò lè pa ni lóòka tán. Lọ́jọ́ díẹ̀ ló bá pé ìyàwó ẹ̀. Ó pé ìyàwó bọ́lọ́run pa ni ọba kan ò lè pa ni, ló bá pè sí kọ́nà. Ó ní kò fẹ́ rí ọ o. Lọ́ba lọ dọ́ba lóhùn. Ó ní mo fún ọkọ rẹ ní òrùka kan o. Mo fọkọ ẹ lóòka kan. Tó o bá lè dọ́gbọ́n mú wá fún mi. Máa fún ọ lẹ́gbẹ̀rún àpò, máa tún dán ọ lọ́lá. Nítorí ọba fẹ́ ni máa fún ọ nílùú. Ìyàwó ògbérègbè. Mo gbàdúrà fún ìwọ àti fún èmi. Obìnrin tí ó ṣekú pa ni kò ní jẹ́ tiẹ̀, kò ní jẹ́ tèmi. Ẹni ń sọ ní tá a sọ, àwọn ló ń fekú pààyàn. Nítorí ohun ayé, nítorí owó, obìnrin gbà tí ọba ó wọlé lọ. Tọkọ rẹ̀ ọba ti sílé, ọkọ rẹ̀ ìmọ̀ lọ sódò lọ pẹja ni. A máa dẹ̀gẹ̀rẹ̀ káàkiri, a máa dé lálẹ́. Lóbìnrin yẹn bá ń túlé torí owó. Lóbìnrin yẹn bá ń túlé torí ọlà. Lóbìnrin yẹn bá ń túlé torí òní ayé. Ló bá ń wá ọ̀ká káàkiri inú yàrá. Ọjọ́ púpọ̀ ló fi wá kó tó rí òkà náà. Ó rí òkà
ó gbé òka gẹ̀gẹ̀ ó dilé ọba ọlọ́gbé òka ọlọ́fi lọ́ba ọba fún lẹ́gbẹ̀rún àpò ọ̀dà lọ́lá omi torí owó. Olúwa gbà wá Olúwa gbà wá Olúwa gbà wá lọ́wọ́ ẹni tó ń sọ ní tá a sọ. Inú ọba dùn nígbà tó fojú kò ká. Inú ọba dùn lọ́pọ̀lọpọ̀. Ó pe àwọn ọlọ́kọ̀ ojú omi. Ẹ̀yin ọlọ́kọ̀ ojú omi o, ẹ wá gbé mi lọ síbi agbami òkun níbi tí agbami omi wà. Wọ́n gbé ọba sínú ọkọ̀ ojú omi. Wọ́n tì lọ síbi tí tágbami òkun tágbami odò tó wà. Ọba mú òka yẹn báyìí, ó dijú ó jù sínú agbami báyìí. Òrùka bọ́ lọ́wọ́ ọba. Òrùka bọ́ lọ́wọ́ ọba. Ó kù sọ́wọ́ Ọlọ́run báyìí. Òrùka ti kú lọ́wọ́ bọ́lọ́run ọ̀pá ní, ọba kan ò lè pa ní. Òrùka ti kú lọ́wọ́ ìyàwó bọ́lọ́run ọ̀pá ní, ọba kan ò lè pa ní. Òrùka ti kú lọ́wọ́ ọba náà, ọba ìlú, ó ti bọ́ sínú agbami. Ó wá kù sọ́wọ́ Ọlọ́run báyìí. Ọlọ́run arínúríta tọ́mọ̀ pé bí ọwọ́ Ọlọ́run ọba pààyàn kò sẹ́ni tó lè pa. Ọdẹ rán ẹja akẹ́kọ̀ọ́ gbé òka yẹn mì. Ẹja yẹn gbé òka yẹn mì. Ọdẹ lọ síbi ìgèrè. Níbi ìgèrè tí bọ́lọ́run pa ni, ọba kan ò lè pa ni. Tó dẹ sódò. Àwọn ẹja yẹn dẹ̀ lọ síbẹ̀. Ọdẹ lọ wọnú ìgèrè tí bọ́lọ́run pa ni, ọba kan ò lè pa ni. Ọdẹ wọ ọbẹ̀ lọ. Nígbà tí ọba padà délé, inú ẹ̀ ti dùn. Ó ránṣẹ́ sí gbogbo ìlú. Ẹ jọ̀ọ́ o, bọ́lọ́run pa ni, ọba kan ò lè pa ni. Mo fún lóòka kẹ́kọ̀ọ́ fi pamọ́ fún mi. Nítorí náà, ọjọ́ mẹ́ta òní, ó gbọ́dọ̀ mú òka yẹn wá fún mi láàfin. Tí ọba mú wá, ikú ni ó so ní láyà o. Ọlọ́run ń bẹ. Ọlọ́run ló lè so gbogbo. Lẹ́yìn Ọlọ́run náà ló tó kù. Gbogbo agbára lọ́run àti ní ayé ó wà lọ́wọ́ Ọlọ́run tá ń sìn. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mọ́. Ọba ránṣẹ́ sí bọ́lọ́run ọ̀pá ni. Ìwọ Ọlọ́run ọ̀pá ni o. Lọ́jọ́ báyìí, ọjọ́ báyìí, mú òka wá bá mi láàfin. Tó bá ti ró òka yẹn, ikú ni ó so ńlá jà o. Bọ́lọ́run ọ̀pá ní wọ yàrá. Ọlọ́bi tó fi òka sí kò bó òka. Kí ló ṣẹlẹ̀? Ó tú gbogbo yàrá kò rí nǹkan kan. Ìwọ ìyàwó mi, òka ó ní ohun ọ̀gbọ́n ló fi pamọ́ wà. Bọ́lọ́run ọ̀pá ní wà kò rí. Ọjọ́ kọ̀ọ̀la báyìí. Bọ́lọ́run ọ̀pá ní bí wọ́n ti ẹ̀kú máa jẹun. Bí wọ́n kú, wọ́n jẹun. Jẹ́ lọ wọ gèrè tí mo gbé sódò. Ọba pẹja déédéé bí ọba pẹja déédéé. Bọ́lọ́run ọ̀pá ní bá débi ìgèrè rẹ̀. Ọba bó ṣe débẹ̀ báyìí. Ìgèrè tó gbé báyìí ó bẹ́ja mẹ́ta nínú ẹ̀. Ó wá ní inú eléyìí tóbi. Jẹ́ ń fẹ́ yìí kí n fi panu, kí n fi jẹun, kí n ta méjì. Ọba ta àwọn tí ó ṣe pẹlẹbẹ pẹlẹbẹ. Lọ́ba mú èyí tó tẹun kó wọn tú fún ẹ kó wọn jẹ léyìí. Bó ṣe lanú ẹja báyìí ó kọba lórí. Ọlọ́run ọ̀pá ni ọba kan ò lè pa ní. Ó wo òka báyìí ó rorúkọ ọba. Ó tún sìn ní inú omi ó tún wò. Ẹ̀sàdílé orúkọ ọba lọ́wọ́ lára ẹ̀. Ọ̀rọ̀ kìbápò.
ó kì pọ́kẹ́ẹ̀tì ibi tí ò ti lè bọ́ ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bọ́lọ́run pa ní ọba kan ò lè pa ní lọ́ba jẹ ẹja ntọ́là ló bá múra ní àárọ̀ kùtùkùtù ọjọ́ tí wọ́n sọ pé kó mú òkà wá ó ti fi òkà yẹn pamọ́ sí abẹ́ àpò pátápátá ó bá dress láti inú ilé gbogbo wọn ti ń kì bọ́lọ́run pa ní o ọba kan ò lè pa ní ó ní ọkọ̀ ilẹ̀ ń ké sí wọ́n ṣe yọ sáàfin báyìí àwọn ìjòyè ọba náà kì í èèyàn lọ bí omi bọ́lọ́run pa ní o ó ní bẹ́ẹ̀ ni ọba kan ò lè pa ní ni kí wọ́n tó sọ pé bọ́lọ́run pa ní alọ́ba kan ò lè pa ní ó lò ní àwọn ìjòyè ní bọ́lọ́run pa ní ó náà ní ọba kan ò lè ọba náà pè pé bọ́lọ́run pa ní ọlọ́ba kan ò lè pa ní ó ní ọyá òkà àwọn dà ọkọ̀ ọba kò báyìí ó gbé òkà jáde ó fi lọ́ba lọ́wọ́ ariwo ta ní gbogbo ààfin ọba Ọlọ́run fi agbára rẹ̀ hàn lọ́jọ́ yẹn ọba náà gbàgbọ́ pé látòní lọ bọ́lọ́run pa ní ọba kan kò lè pa ní agbára àti okun táfi gba Ọlọ́run gbọ́ táfi di Ọlọ́run mú táfi mọ̀ pé bí Ọlọ́run ọ̀pá ní ọba kan ò lè pa ní kó lọ akó fún ẹ̀yin àti fún èmi ní orúkọ Ọlọ́run bàbá àti ti ọmọ àti ti Ọlọ́run ẹ̀mí mímọ́ àmín.